Abuja yesterday ahead of the commencement of public campaigns for the 2027 elections today, with political parties and candidates urged to commit themselves to peaceful campaigns, reject violence, hate speech, and other acts capable of undermining the electoral process. The chairman of the Independent National Electoral Commission (INEC), Professor Joash Amokwito SAN, was speaking during the signing of the Peace Accord called on political parties and candidates running in the 2027 general election to keep their promises made in the National Peace Accord. Amokwito cautioned that signing the agreement will mean little if political leaders did not make sure the supporters and campaign teams followed its rules. The All Progressives Congress APC has fixed Saturday, August 22, 2026 for its primary elections to select candidates for 4 restored State House of Assembly constituencies in Delta and Kogi State and legislative by-elections in Gombe, Bauchi, Delta and Kano State. The party announced this in its timetable and schedule of activities signed by its National Organizing Secretary Suleiman Agungu and shared today. According to the timetable, the sale of forms and submission of completed forms will close tomorrow. The party scheduled the screening of aspirant, publication of screening results, and screening appeals for Friday before the primary election on Saturday. A retired brigadier and former commander of the Amotekun Corps in Ekiti State, Joe Komalafe, has condemned jungle justice, urging Nigerians to reject jungle justice and allow relevant authorities handle criminal cases according to the law. Komalafe was speaking on Yewa Frontier 102.9 FM today, said people often resort to jungle justice because they believe they cannot get justice through the legal means or when they feel the system is not treating them fairly. He stressed that although there is no perfect system in Nigeria, jungle justice should not be encouraged. Also speaking, a legal practitioner, Isaac Amos Esquire, called for increased public education on the dangers and illegality of jungle justice. He also advised people who share images of suspects on social media to blur their faces, particularly when the matter has not been determined by a court, in order to protect their right and uphold the principle of presumption of innocence. You're listening to the media news on your Frontier 102.9 FM. Still to come. Ogun State Police arrest 2 robbery suspects, recover 3 pistols. Please join us again. The political season is here again. In accordance with the 2027 INEC election timetable, campaigns for the presidential and National Assembly elections begin on 19th August 2026, while the governorship and state assembly campaigns commence on the 9th of September 2026. Are you a political party or an aspirant seeking to reach thousands of voters across Yewa and beyond? Then Yewa Frontier 102.9 FM is your trusted media partner. Advertise with us through political jingles, rally coverage, news mentions, program appearances, interviews, sponsored political features, and lots more. For bookings and inquiries, call 0911 000 0118, 0911 000 0118. Yewa Frontier 102.9 FM, the voice of Yewa. Welcome back. Thank you very much for your time. You're still listening to the media news on your Frontier 102.9 FM. To stay connected with us beyond the airwaves, kindly follow us on Facebook, your Frontier 102.9 FM. On Instagram, YouTube, TikTok, and X at your Frontier FM. You can also listen to us from anywhere in the world via Radio Garden. To report any newsworthy incident in your area, send a message or call 0911 0000140. And now the rest of the news. Armed police and soldiers today blocked retired military personnel from converging in front of the Ministry of Defense in Abuja to protest the non-implementation of consequential adjustment to their pensions. The protesters had attempted to move towards the front of the ministry, but more security personnel were mobilized to prevent them from assembling at the location.
Earlier, soldiers deployed to the ministry had moved against the protesters as they attempted to assemble at the premises, resulting in a confrontation between the 7 and retired personnel. The retirees are demanding the implementation of consequential pension adjustment arising from salary increases approved for 7 military personnel. Operatives of the anti-robbery team of the Ogun State Police Command have arrested 2 suspected members of an armed robbery syndicate and recovered 3 locally made pistols and 18 live cartridges from them. The suspects, Adeyinka Onokumaya, 46 years old, and Olayiwola Kehinde, 48 years old, were arrested during a follow-up investigation into the recovery of a stolen car linked to an armed robbery incident in April 2026. The command spokesperson, DSP Oluseyi Babashi, disclosed this in a statement made available to journalists today. According to the spokesperson, the suspect allegedly confessed during interrogation to participating in several armed robbery operations in the region. On the foreign scene, Zambia President Hakainde Hichilema have been declared the winner of the country's presidential election, securing a second 5-year term. The Electoral Commission of Zambia announced Hichilema's victory yesterday, confirming that the incumbent secured about 60% of the presidential vote, while his main contender, opposition leader Brian Undubile, received approximately 38%. The election, however, was overshadowed by violence, disruptions to vote counting, and arrest of 11 opposition officials, as vote counting was temporarily suspended after election officials were attacked and marked ballot papers were reportedly stolen. The process later resumed after authorities said the security situation had been brought under control. And in sport, the 2026 MPFL Super 6 Invitational Pre-Season Tournament is set to kick off at the New Just Stadium, Plateau State today. In today's opening match, Rivers United will face Plateau United by 2 p.m., while El Kenami Warriors will play Mighty Jet at 4 p.m. In another news, Edo Queens have been handed a tough draw in the 2026 WAFO B Women's Championship League qualifiers. The Nigerian Women Football League NWFL champions will compete in Group B alongside Cote d'Ivoire, Ghana, and Niger Republic. And with the sports news, we end this edition of Media News on Your Frontier 102.9 FM. But before we go, a reminder of our top stories. We informed you that President Bola Tinubu will join world leaders to address the 81st session of the United Nations General Assembly UNGA 81 General Debate on Wednesday, September 23 in New York. You heard that operatives of the anti-robbery team of the Ogun State Police Command have arrested 2 suspected members of an armed robbery syndicate and recovered 3 locally made pistols and 18 live cartridges from them. And on the foreign scene, Zambia President Hakainde Hichilema has been declared the winner of the country's presidential election, securing a second 5-year term. To stay connected with Yewa Frontier 102.9 FM beyond the airwaves, kindly follow us on Facebook, Yewa Frontier 102.9 FM, on Instagram, YouTube, TikTok, and X at Yewa Frontier FM. You can also listen to us from anywhere in the world via Radio Garden. To report any newsworthy incident in your area, send a message or call 0911 0000 140. And that's the Media News on Yewa Frontier 102.9 FM. My name is OLUWAFUNMILAYO ALEX-ONI. Thank you very much for listening. Good afternoon. láti lè ṣe rédíò Yewa Frontier 102.9 FM.
ẹ káàsán ẹ̀sìnkú ṣẹ́ látàárọ̀ ìròyìn ọjọ́ kan rí ló ń dé sí etí ìgbọ̀nyín láti lè ṣe rédíò Yewa Frontier 102.9 FM Boluwatife Ọlọ́run ní ìlú níròyìn ṣáájú ẹ̀gbọ́n àwọn tó ṣe kókó nínú ìròyìn ọ̀hún. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò wà níbi tí wọ́n ti máa ṣe ọ̀rọ̀ pẹ̀lú àwọn adarí ìṣọ̀kan àgbáláyé ní ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún tí a wà nù rẹ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn afurasí gbéwiri tí ó sì jẹ́ pé wọ́n gba àwọn ìbọn léwọ́ lọ́wọ́ wọn. Láti ilẹ̀ òkèèrè ààrẹ orílẹ̀-èdè Zambia ìyẹn Akinde Ekelema òun náà ni ó sì jáwé olúborí lẹ́ẹ̀kan sí nínú ètò ìdìbò. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni yóò wà pẹ̀lú àwọn aládarí orílẹ̀-èdè káàkiri àgbáláyé láti ṣe ìpàdé ẹlẹ́ẹ̀kọkànléní-ọgọ́rin irú rẹ̀ tí àjọ ìṣọ̀kan àgbáyé tí wọ́n gbé kalẹ̀ ní ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún tá a wà nù rẹ̀ yìí ní ìlú New York. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni wọ́n wà lára àwọn 10 tí wọ́n mọ̀ bá àwọn tó ṣe ṣàǹkóṣàǹkó káàkiri àgbáláyé sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún. Ìpàdé lè tí ó jẹ́ pé yóò wáyé láti ọjọ́ 22 oṣù kẹsàn-án títí di ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún tí a wà nù rẹ̀ yìí. Ààrẹ yóò máa sọ̀rọ̀ ní déédé aago 6:30 ìrọ̀lẹ́ ní aago torílẹ̀-èdè Nàìjíríà. Àkòrí èyí tí wọ́n ṣe lọ́dún náà ni dídá ìfọkàntán padà sí ṣíṣe àkóso àtúnṣe àjọ ìṣọ̀kan àgbáyé tí ó wà fún gbogbo wa. Níbi wọ́n ṣe sísọ lójú ìpolongo ìbò fún ipò ààrẹ àti àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn olùdíje mìíràn káàkiri àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn bíi Peter Obi, Dumebi Kichuwu, Ọmọyẹlé Sowore àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú mìíràn ti péjú pésẹ̀ sí ibi tí wọ́n ti buwọ́lu ìwé àjọsọ àlàáfíà nínú ìpolongo ìbò ṣáájú ètò ìdìbò tí ó wáyé ní ọdún 2027. Ìwé àjọsọ àlàáfíà tí wọ́n buwọ́lu náà ní ìlú Àbújá lánàá òde yìí òun náà ni àwọn olùdíje rọ àwọn alátẹ̀lé wọn láti rí dájú pé wọ́n fi ààyè gba àlàáfíà. Alága àjọ ẹ̀ṣọ́ ètò òbòdó lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn ọ̀jọ̀gbọ́n Josh Àmúpìtàn nígbà tí òun buwọ́lu ìwé náà ni ó ṣe lálàyé wípé kí àwọn olóṣèlú rí dájú pé wọ́n tẹ̀lé òfin ètò ìdìbò láti rí dájú wípé wọ́n fi ààyè gba àlàáfíà wọ́n sì ṣe nǹkan tó tọ́ àti ètò yẹ gẹ́gẹ́ bí ìwé òfin tó gbétò ìdìbò ró lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe fààyè gbà á. Ẹgbẹ́ òṣèlú All Progressive Congress ti mú ọjọ́ 22 oṣù kẹjọ ọdún tí àwa nù rẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò dìbò abẹ́lé fún àwọn ipò 4 kan léè tí ààyè ṣíṣílẹ̀ ní àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ bíi Delta, Kogi àti àwọn bòmíì bíi Gombe, Bauchi, Delta àti Kano. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi léde nínú àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ akọ̀wé ní ẹ̀ka tèèyàn ìyẹn Suleiman Arugu òun náà ni ó fi léde tí ó sì buwọ́lù. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé títà àti gbígba fọ́ọ̀mù wípé mo wù mí láti díje náà ni yóò dópin ní ọ̀la òde yìí tí wọ́n sì mú ọjọ́ Ẹtì gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n ṣe àyẹ̀wò fún àwọn tí ó bá wù láti kópa. Ajagun fẹ̀yìntì tí yóò sì tún jẹ́ alákòóso fún àwọn àjọ Àmọ̀tẹ́kùn tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì ìyẹn Job Kọmọláfẹ́ ti jẹ́ kó di mímọ̀ pé ohun tí kò tó àti èyí tí kò yẹ náà ni láti máa pààyàn nípa ìfọnáfọṣù tàbí máa dá sẹ̀ríà ní ti ọwọ́ ara ẹni tí wọ́n bá mú ẹnikẹ́ni tí wọ́n fura sí gẹ́gẹ́ bí ọ̀daràn. Kọmọláfẹ́ ṣàlàyé pé kò sí ibi tí ó ti wù kó mọ kí wọ́n rí dájú pé ẹni tí wọ́n bá fi ọwọ́ òfin mú gbówùwọ̀ ọ̀daràn kí wọ́n rí dájú pé wọ́n mú un lọ sí ọ̀dọ̀ àwọn agbófinró láti rí i pé ó jìyà lábẹ́ òfin. Agbófinró kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Isaac Amos
òun náà ni ó kí n tí bàbá òun sọ nígbà tí ó jẹ́ kó di mímọ̀ pé ó yẹ kí wọ́n máa ṣe àdánilẹ́kọ̀ọ́ tó tọ́ àti èyí tó lóòrìn fún àwọn èèyàn láyìíká láti lè fi wágbó dẹ́kun fún mímú òfin sí ọwọ́ ara ẹni. Ó rọ àwọn tí ó wà ní agbọn ti agbófinró láti rí dájú pé wọ́n ń jẹ́ kí òfin kó ṣe tí ó tó àti èyí tó yẹ tí ó sì fi mú kí àwọn èèyàn kí wọ́n lè nígbàgbọ́ nínú àlàkalẹ̀ òfin. Ó ní àìní ìgbàgbọ́ tó nínú àlàkalẹ̀ òfin òun náà ni ó bí irú eléyìí. Ó ní bí ẹnikẹ́ni bá jí afurasí kí wọ́n dẹ́kun láti máa ya fọ́nrán tàbí ya àwòrán irú ẹni bẹ́ẹ̀ láti gbé sórí ẹ̀rọ ayélujára torí pé eléyìí náà kò bá òfin mu. Ó tẹ̀wájú láti jẹ́ kó di mímọ̀ pé bí ó bá wù wọ́n bí ó bá wù wọ́n kí wọ́n fi irú fọ́nrán rẹ̀ síta kí wọ́n rí i dájú pé wọ́n di ojú irú ẹni bẹ́ẹ̀ kí ó má bàa hàn. Ìròyìn ọjọ́ kan yìí ni ẹ̀ ń tẹ́tí sí láti lè ṣe rédíò Yiwa Frontier 102.9 FM. Nígbà bá padà dé àmúròyìn lòkèrè tó yín létí ẹ̀mọ́ yìí kò ń bẹ̀. ó ń bòlúdé létí ń tètè wéré. gẹ́gẹ́ bí àlàkalẹ̀ àwọn àjọ elétò ìdìbò ìpolongo ìbò sípò ààrẹ àti ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 19 oṣù kẹjọ nígbà tí ipò gómìnà àti àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 9 oṣù kẹsàn-án ọdún tá a wà nù rẹ̀ yìí. sẹ́gbẹ́ òṣèlú ńlẹ̀ yín ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tàbí olùdíje dupò tí ń wá àtìlẹ́yìn ọ̀gọ̀rọ̀ àwọn olùdìbò jákèjádò ilẹ̀ Yewa àti ìpínlẹ̀ Ògùn lápapọ̀ ìdágunláka ò sí fún yín. ìkànnì Yewa Frontier FM gẹ́gẹ́ ní iléeṣẹ́ òjìmì tó gbangba sùn lọ́yẹ̀ láti bá yín polongo ẹ̀. ẹgbẹ́ ànálẹ̀ ìpolongo òṣèlú yín wá ẹ jẹ́ kí a bá yín gbé ìwọ́de ìpolongo sórí àtẹ́gùn. ẹ wá fún ìtàkùrọ̀sọ kíka ètò yín nínú àwọn ìròyìn wa wíwá fún ìfọ̀rọ̀wánilwò lórí rédíò ṣíṣe nígbàwọ́ ètò òṣèlú àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lè jẹ́ kí ara yóò mọ̀ yín. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé 0911 0000 118 0911 0000 118 Yewa Frontier 102.9 FM ohùn Yewa. Ẹ káàbọ̀ padà ẹ̀sìnkú tẹ̀tílẹ̀kọ̀ ẹ̀ ń gbà pé ẹ lè rí wa wò kìtìkìtì lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook Yewa Frontier 102.9 FM Ìlàró. Níbẹ̀ ni a kalẹ̀ sí Instagram, TikTok àti X Yewa Frontier FM náà lẹ́ẹ̀tì rí wa tó bá ní ohunkóhun tó jọ mọ́ròyìn tàbí ìtanilólobó tí ẹ fẹ́ fi tó wa létí ní yàrá ìròyìn wa 0911 0000 140 àwa lójú Radio Garden. Bákan náà ìròyìn tẹ̀síwájú. Àwọn àjọ tó mójútó gbígbógun ti ìwà olè jíjà ní ìpínlẹ̀ Ògùn òun náà ni wọ́n ti fọwọ́ síkún òfin mú àwọn afurasí méjì kan tí wọ́n ní wípé wọ́n ń ṣe ìwà gbéwìrì káàkiri ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí tí wọ́n jẹ́ kó di mímọ̀, wọ́n ní àwọn méjì ọ̀hún náà ní Ọláyínká Ọ̀nàkọ̀máyà ẹni ọdún 56 àti Ọláyíwọlá Kẹ́hìndé ẹni ọdún 50 náà ni òun náà bákan náà. Gẹ́gẹ́ bí wọ́n ti jẹ́ ó di mímọ̀, wọ́n ní wípé àwọn kọ̀rọ̀sí méjì náà ni wọ́n ṣe iṣẹ́ ìwádìí láti rí i pé wọ́n fi ọwọ́ síkú òfin mú wọn nígbà tí wọ́n ṣe ìjínigbé ọkọ̀ kan náà ni wọ́n fi ọwọ́ òfin mú wọn. Ọkọ̀ tí wọ́n ti jí láti bí oṣù kẹrin ọdún tí a wà nù rẹ̀ yìí. Agbẹnusọ fún àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ìyẹn DSP Olúṣèyí Babáṣèyí ó sọ lédi mímọ̀ náà àtẹ̀jáde tí ó fi léde fún àwọn oníròyìn lọ́jọ́ tèní. Gẹ́gẹ́ bí ó ti wí, agbẹnusọ náà jẹ́ kó ṣàlàyé síwájú sí pé àwọn afurasí òun náà ni wọ́n ti fẹnu ara wọn jẹ́wọ́ pé adigunjalè ni àwọn tí àwọn sì ń wu ìwà aláàbí yìí. Wọ́n gba àwọn ìbọn léwọ́ lọ́wọ́ wọn àti àwọn nǹkan ìjà mìíràn tí ó lè ṣe ẹ̀mí èèyàn légbodò. Àwọn òṣìṣẹ́ àjọ ọlọ́pàá àti àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti gbégi dínà láti má fi àyè gba àwọn tó ń ṣe ìwọ́de níwájú iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò lólú ìlú wa ìlú Àbújá lọ́jọ́ tòní. Bí àwọn òṣìṣẹ́ náà bí wọ́n ti ní wípé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀hún ni wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti rí wípé wọ́n rí àfikún sí owó ìfẹ̀yìntì wọn, ṣùgbọ́n tí wọn kò fún wọn láǹfààní láti lè péjọ síwájú iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ ti ètò ààbò láti rí wípé wọ́n ṣe ìwọ́de wọn ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ó di wípé àwọn méjèèjì èèyàn àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ aláàbò lọ́wọ́lọ́wọ́ lẹ́nu iṣẹ́ àti àwọn tó ti fẹ̀yìntì náà ni wọ́n gbójú agan síra wọn látàrí pé wọn ò fún wọn láǹfààní láti rí pé wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn wọn ní wọ́ọ́rọ́wọ́. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì níléeṣẹ́ ológun náà ni wọ́n ń pè fún àfikún owó ìfẹ̀yìntì wọn bí ó ti jẹ́ wípé àlékún ó ti dé bá owó tí àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti ọmọ òjò ológun tí wọ́n ń wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń gbà báyìí.
láti ilẹ̀ òkèrè orílẹ̀-èdè Zambia èèyàn Ekinde Exima òun náà ni ó ti jáwé olúborí lẹ́ẹ̀kan sí láti nínú ètò ìdìbò lè tí wọ́n ṣe lè tí yóò fún ní àǹfààní láti tún lè darí orílẹ̀-èdè ọ̀hún fún ọdún 5 mìíràn. Alákòóso ètò ìdìbò tí wọ́n ṣe lórílẹ̀-èdè Zambia ọ̀hún òun náà ni ó kéde Exima gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí pẹ̀lú bí wọ́n ṣe ní ó ń léwájú pẹ̀lú ìbò ìdá 60 tí ẹni tí ó sì jẹ́ alátakò rẹ̀ tó tẹ̀lé ó ní ìbò ìdá 38 bí ó tilẹ̀ jẹ́ wípé ìbò tí wọ́n ṣe ọ̀hún òun náà ló jẹ́ wípé ó ní ọ̀pọ̀lọpọ̀ kọ́nùkọ́ rúgúdù tí ó ṣẹlẹ̀ àti ìwà jàgídíjàgan káàkiri orílẹ̀-èdè ọ̀hún wọ́n lù pẹ̀lú pé wọ́n jí àwọn àpótí ìbò àti wípé mọ̀kàrúrù wà nínú àwọn ihun tí ó jẹ́ ìwé ìbò ní àwọn apá ibìkan. Kódà wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n kó àwọn ọmọ ẹgbẹ́ alátakò bíi 11 sí àtìmọ́lé lásìkò ìdìbò ọ̀hún ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n kéde pé nǹkan ti bọ̀ sípò òun náà nìbò tẹ̀síwájú tí wọ́n sì kéde ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. láti àgbọ̀n eré ìdárayá ife ẹ̀yẹ ti àkọ́gbá ṣáájú ife ẹ̀yẹ ti NPFL ẹlẹ́ẹ̀kẹfà tí yóò mọ bẹ̀rẹ̀ lónìí ní pápá ibi tí wọ́n ti mọ̀ ṣeré ní ìlú Jos ní ìpínlẹ̀ Plateau ni ó jẹ́ wípé Rivers United ni yóò kọ́kọ́ léwájú bí ó ti jẹ́ wípé Rivers United yóò mọ kojú àwọn tí yóò mọ ko ojú ara wọn tó sì jẹ́ wípé wọ́n ní aago 2 ọ̀sán òun náà ni wọ́n gba ife ẹ̀yẹ láàrin èyí tí ó wáyé láàrin àwọn tó pè ní Rivers United àtàwọn tó gbàlejò wọn ìyẹn Plateau United ní aago 2 ọ̀sán tèní tó sì jẹ́ wípé El Kemani Warriors pẹ̀lú àwọn Mighty Jet òun náà ni ó mọ̀ gbá tiwọn ní aago 4 ẹ̀wẹ̀ òun náà ló jẹ́ pé àwọn agbábọ́ọ̀lù obìnrin ti Ẹ̀dókùn òun ló ti jẹ́ pé wọ́n gba ìfàǹfà lè tó nira ní inú ife ẹ̀yẹ tí wọ́n ń gbá lọ́wọ́ láti mọ kò mẹ́sì ó yọ ẹni tí yóò máa lọ fún bí ìdíje ti èyí tí wọ́n pè ní Champions League ti àwọn obìnrin ní báyìí òun náà ni ó bí wọ́n sì mọ kojú tí wọ́n ṣe bọ́ sí ìpele kejì tí wọ́n sì mọ kojú àwọn obìnrin tí ń bọ̀ láti Côte d'Ivoire, Ghana àti Niger Republic. pẹ̀lú ìròyìn eré ìdárayá náà láfi ti ẹnu ìròyìn ọjọ́ kan rí tèníbọ̀pọ̀ ṣùgbọ́n ká tó mọ́ lọ ẹ jẹ́ á fi àwọn kókó amẹ́nubà káràn yín létí lẹ́ẹ̀kan sí i. àfitò yín létí níròyìn lọ́sàn-án tèní wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni yóò mọ sọ̀rọ̀ pẹ̀lú àwọn aládarí káàkiri àgbáláyé níbi ìpàdé ti àjọ ìṣọ̀kan àgbáyé tí ó wáyé tí ó sì jẹ́ pé bàbá ó sọ̀rọ̀ ní aago 6:30 ní ìrọ̀lẹ́ ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún tá a wà nù rẹ̀ yìí. àfitòyìn létí lẹ́ẹ̀kan sí pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti fi ọwọ́ ṣìkú òfin mú àwọn afurasí tí ó jẹ́ gbéwiri kan tó sì jẹ́ pé wọ́n gba àwọn ìbọn ìléwọ́ àti nǹkan ìjà lọ́wọ́ wọn. láti ilẹ̀ òkèèrè lọ́sàn-án tèmi náà ni àti fi tó yín létí wípé ààrẹ orílẹ̀-èdè Zambia ìyẹn Ekinde Excelami òun náà ni ó jẹ́ pé ó ti tún jáwé olúborí lẹ́ẹ̀kan sí láti darí orílẹ̀-èdè ọ̀hún fún ọdún 5 mìíràn. ẹ mọ́ gbàgbé pé ẹ lè mọ òwá ketekete lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook Yewa Frontier 102.9 FM Ìlaró níbẹ̀rẹ̀ lákalẹ̀ sí lójú òpó Instagram, TikTok àti X Yewa Frontier FM náà ní ẹ̀ ti rí wa tó bá ní ohunkóhun tó jọ mọ́ròyìn tẹ̀fẹ́ fi tó wa létí ní yàrá ìròyìn wa tàbí ìtàlélólobó 0911 0000 140 0911 0000 140 Olúwafúnmiláyọ̀ ALEX-ONI òní olóòtú ròyìn tọ̀sán tèní èmi Bolúwatifẹ́ Ọlọ́runníyì ni mo kà sétí gbọ́yìn ẹ̀ mọ̀ ìyáṣẹ́ o.